ẹ jẹ́ ń fún ẹ̀yin ọmọ olè orí afẹ́fẹ́, ẹ jẹ́ ń fún yín ní oògùn ajẹ́gùn tí ò jẹ́ rí cash out mọ́ lọ́wọ́ client yín àtiwọ́ tó ń ṣiṣẹ́ ọwọ́ tó sẹ́nu jòǹpa sídìí ọjà tó rọ́jà tà torí ẹ wá yí bí eégún tí ń léwèrè tó ti ṣògùn alára ò mọ̀yà tó ṣògùn oògùn òṣìṣẹ́ lára rẹ̀ ọlọ́lẹ̀ dán lẹ́yìn náà wò bá tí ó bá jẹ́ fún ọ gbogbo kan lọ ń kà fúnrọ́ yìí rẹ̀ sì ń burú bí eégún tó ń léwèrè gbogbo kan tó ń bílẹ̀ lẹ́ lọ ń kà fúnrọ́ ìyẹn tí ò béèrè owó lọ́wọ́ rẹ̀ fa tí ò ní dandan kọ́ ọmọ owó wá òun fi ń ṣàánú nígbà tá a wò ó pé bàbá wa nígbà tí ń bẹ láyé ìkan tí bàbá mi máa sọ ni pé wọn èkọ́yàn lóògùn ṣèbí ńgbà tí ó sì kọ́yàn láyé yóò lè kọ́yàn lọ́rùn nísìn àwa tá a ti jọjọ wà láyé nísìn kájọ máa kọ́ra wa ẹ lọ lè wá egbò làpálàpá egbò igi làpálàpá tá à ń pè ní ewé ìyálóde òun náà là ń pè léwé bòtújẹ egbò ìdí rẹ̀ làpálàpá funfun ni ò torí lérí ibú mi lè lọ lè mọ kọ sí comment section mi pé bàbá ṣé pupa ni funfun ni mo ní ẹ lò funfun ẹ̀yin oníkwẹ́sán òfò rédèrèdè bó sì wù ọ́ kó lọ lè wú igi làpálàpá lé onílé táwọn fi ṣe ọgbà síbi èpè ni wọ́n fi ba ayé rẹ̀ jẹ́ èpè burúkú gbogbo ẹ̀yin tẹ́ sọ mí lẹ́nu tọ́ pé pè ní mò ń sẹ́ ẹ̀ ní kúre ìwọ tó bá tún sọ fún mi wípé you talk too much kò ní dáa fún bàbá rẹ lọ́rùn torí ìní tipátipá kọ wá gbọ́ nǹkan tí ń fi lẹ́lẹ́ térí ẹ̀ ò bá burú ò ní mọ wo ìkókó èmi àgbàlagbà ní ìsìn báyìí kan máa ń sọ fún mi wípé you talk too much you are very stupid for that statement what is the meaning of that tí ó bá ṣe pé rádaràda yín ti pọ̀ jù egbò igi làpálàpá ẹ jò pẹ̀lú odidi tatari kan ẹ wàá lọ tí ó kùnná alalẹ́ lẹ́mọ̀ lé nínú àwo ìpèsè ẹ mọ àwo tán ń pè bí àwo sóbí àwo tán fi ń gbẹ́bọ lórí ìta mẹ́ta ni o kìí ṣe léè tán ti fi gbẹ́bọ rí òtún tún lẹ́lọ́ lérà kò jẹ́ dandan kẹ́ yọwọ́ ìjà kó lára rẹ̀ tẹ́ bá ti bu ẹbu yẹn sí ẹ la yóò tìnà oore sí yóò tìnà àánú sí yín iṣẹ́ ó sì mọ jẹ́ lára yín ẹ lò sẹ́hùn kẹ́ mú mi lónírọ́ bí iṣẹ́ yóò bá pé tí n bá fi lẹ́ẹ̀lẹ́ pé èmi àtọlọ́run balẹ̀ lẹ́jọ́ ìkúkú ní dandan kẹ́ fún mi lówó bẹ́ẹ̀ ni mo finú oṣù àwẹ̀ Ramadan yìí mo fi búra tó bá ṣe wípé èmi amadu ò fi iṣẹ́ ilẹ̀ lẹ̀ pé yóò jẹ́ fún yín ẹ̀ ní dààmú eré yín ò ní burú ẹ̀ ní kàgbákò eré yín ò ní burú àmọ́ gbogbo ẹni tó bá ń sọ pé èmi amadu o mo ti ń tojọ́jú eré rẹ̀ ni ó burú láṣẹ Èdùmàrè.